Été. Chérie, été. Il t'a ni été, on y augmente mon corps. Ta lo, ta fille, quand pada. Kamarin kan bi kani to le de so pe nkan be nbe be ba threaten re te ba wa dada si ban kan be ko re si nkan be tele ki ko mo se nbi kan kani to le de so pe nkan wa nbe te ba wa ala re te ba foro re yo so npe kan wa be te ba de tube e de ban kan ti o de si nkan be tele arun kan ni ti ma se gbogbo e daada mo t'Olorun ba da atokunrin atobirin ama nbe la ro obirin ju ara okunrin lo e je kin so pe 85% ni fin be laro obirin larun yen fin si obirin ju okunrin lo tokunrin oju bi 50% lo ah ete en ba ti lete lo ti lagbara ile obirin fi ju a lo ni gbogbo ona tori ete ti me lo won ni obirin ju okunrin lo ti e ba je pe o wu Olorun ba lo mo mo gbo la fun wa lo mo mo gbade fa to ni arijalu kan wa amuna ala nisai mo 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 si eyin okunrin lo lori fawo obirin ni bibe ko aka won ah obirin lo te o lo sesin kabiyesi lu wa ni ro nipa o ni te o ni sesin o do ba le fun kabiyesi pe a kabiyesi e pe fun a en tan mi ni ite ah e sesin kabiyesi e mo tan mi ma obin nijo ti pe obin to ti fe obin sile bayi kan si wedding bayi jona lo ti fo ra poison poison mi wa ti o pa yen loju ese imi wa yo mo pa yen die die ni obirin o ti gbo pe o ni loju 50 years lo o ni koja be obin ete owo won ni jagbara o wa lowo won ko si ndo fe se o le win ni won na abi je ba tura le fo won buru le bi pe won a to ma ran ara won lowo se ya njo ni kile doko re bi ya jo bayi a si bo fi ya doko re won o fi ya je ni so won o ta ba fi le rojo re ti e ba o o le rojo to won mi lokunrin rojo e ri pe mo so pe 85% in lobirin 15 ni okunrin okunrin ti rojo to lete ko wo po to obirin to ba fe mu obirin to ntete re ona wa elomi ogbe so beji se muza won rorun ju laye e ka meta kan fun o iwo gbianju ko se o ri po ri mu iyawo elete abi o ri po ri mu to ntete re akoko nbe koko lo da iyawo re mo physically and spiritually elomi ogbe bo ni se da iyawo mi iyawo mi kola o leji o ni toro eyan dida mo kan won o lo da mo physically oko wo ni nje mo oruko mo wa je ko ma lo oruko yen fun e lona to da lai sona ti o da o ti mo pe iyo lobirin ki la npe ni iyo lo wa din tin je iyo iyo ni pe ke se odidi mo lu ke ma fi iyo si ko ma dun lenu yin odidi mo lu be yan ba si ti o ba fi iyo si ko si ni dun lenu yin atele yin o je sugbon bi iyo se kere mo te ba bu si la ilaha illallah mo lu wa dun yo dun daada lenu da pe iyo lobirin ti o ba ti si obirin nu program to nse lowo o si se ko me won ogudo opoju nbe ni ama ogudo wa nbe idea re ogudo opoju ni sugbo ogudo foro lo ogbo project to fe seun ri pa o fi lo mo ke je ko poju ni obirin ogudo da mo tori pe to ba da mo pe iyo ni ti iyo yen ba wa fi le poju o le mama bura re so be o ni robe nje o ti o ba fi le poju gba pe oyin ilobirin gbogbo ti won je iwulo foyin patapata te ma foyin se loran wulo ina ni o ma gba se pelu yawo re to ba fe mu ete re lagbe olorun a pada mu iwulo oyin a pada mu wa ta na bi so sallallahu alaihi wasallam pe te ba mu oyin te la oyin te mama la even life is wisdom le meji lodun agba ko ni se iya isa bayi ni o ku lara yin te ba fi le se te willingly la oyin oyin iyan ma fi so ogun jedi bo to se je adan to iyan ma fi oyin iyan ma nlo ni lilo wi pe omo yi oriire o pe bo loriire o se sharp iwo sani be ba fi ran oju egbo si mo dan yo si mo san ah idin be lara oyin po gba pe wo san iyawo re gba pe onyojo riri o pe ah
gba fun Olorun latara yawo re iwa gba fun to ba wa je o mo ipe oyin ni ko lo nilo to da to ba ta wa la ni toro le ta o gba pe omi ni yawo re to ba ti le da mo be o ti me itere ni o omi to je ko se ni to le bo mi so ta laye omi la bu e omi la bu mu ko se n to fe fo mi se laye to ni fi se keyin o wa binu igbe lojumo o in ni lo mi lojumo won o ti bida ko rorun ama bi wahala ba de pelu omi omi le gbe igi lo omi le wo ile omi le damu ara ni be na lo benin se je o gba pe to ba ri an o sinmi sugbon ma se nse ti yo fi binu to ba ti le damu ko ni si wahala oruko won wa po be ta le ma katan to ba fe damu physically mu so pari pari re ile aye ta wa ile obirin o be gangan le aye toba ti wa lo da ile aye mo afa we ntira o ni alamatu ni ayatu analato ameini mura waza igan wazula ile aye ten we te ba fe da mo te fe mu onje meji ni o mo fun je alamatu ni ayatu analato ameini onje meji ni o mo fun je gbogbo gba mura waza igan wazula yo fun ni dudun je yo tun fun ni kukuru je to ba ti gba ipe obirin yo du onu yo tun po lekun oni problem o ti mete wonu physically mo so lo nenu kan meta to fi de te obi mo akoko nu mo iyawo re la mo daju physically and spiritually mo pe ile aye lobirin o wa po be ta le ma ka in to be je spiritually ti membe ni wipe awon obi kan wa ti won tan sinu Olorun ko se wi ka lo ma so ogun ni kan ni pe spiritually every Monday and Thursday a dey ma fi gbawe to ba mo lo ko ni gbawe fun ra re ko ni gbawe fun mo re yo si mo gbawe fun o oda yawo re ma spiritually nu aja ha ola mo ni Monday te mo gbawe ki mo se o ah la gba emi ni ma fun ni te fi sinu 2000 ni elo fi ra osan ke fi sinu adua ti o ba se woni o se fun omo lonu sugbon omo gba tin gbawe omo gba tin ji loru obirin ji loru owo yara re oba tin fa tesu bi lo o lo gba ke ko ojoko ti iwo ni adua fun iwo ko ko sin to ko ko ojoko ti legbe ke jo pari e o wa pari adua tan ko wa sa adua ah o si wa ji loru osin mi tori ka mo ri o le yan ko le yanju la gba ro lowo lo jere won ko ti tori e sa adua o sugbon gba to so ba yin o wa change adua re imi ti o ba se tori e ni ijoko ogudo mo obirin lo spiritually eyin le ni abota ti fi deni tin doju bole kaakiri e dronu mo e da won mo ete to e ku mo lo fe lona to da won gba lo lona ti o da ete obirin elomi ati e mo fonbu ale mi okunrin meta ni waju obirin afa we ntira o ni ada luwazalu fite siriri wa idatun ama fadalu arbatun waza luzabumia fadalu arbatun waza luzabumia afa lo le fogbo ya lo to lodo won ni isap ninu osun de ma fi won osun won isap abuja di awasi uti kala muzafati koratati zawasun dozogun olonka te ma fi won isabu te ma fi won isabu yo sun aye eda iraju aye eda bo mo se le se ke mo fe se iru iki lo gbe waye awon ni sabu mo nlo iya pe no po nbe o sugbon temi sa fe lo me ni pe won mo nlo la fe dira o wa ni pe adalu wazalu dali ati zali ti e kole te ba lo wo sura won fi taswiri wa idaton eri pe heribe te ba lo wo photo won mejeji o baramu leyin pe ikankan lo mo lori ikan lo mo lori ayi be ko o ni bo bi na tin wo sokoto leyin oyan nikan to ni temi oni ko sin to gbo waye temi no gbo waye ko si wahala ba kana jo ni sugbon mo nwe gele iwo we gele afa wa ni da wa tukale fadalu se ri dali tin pere lokorin arbatun merin pere ni gbogbo osun won li aye re pata pe o fanfa pe o ganga o gongo merin pe arba tun won ni ojuba lo wazalu e do wa foju kere legbe re o to je zali to tele ti o mo yi re sabomia 700 ni e wo ye 4 te yo ku onu 700 o pere lokunrin waju obirin
omo te akoko dun ninu meta ta fi nda ete obirin mo mo ki ogbe yin fans oko ta bi se mo ki bi se mo lu yin logo ni ti se mo saduwa fe olo ni fe nikan kan yin le e mo ba subscribe e mo ba share afa wa kan lati Texas olon ba se daada fun won ni gbogbo fans wa to ba le wo wa si mi 20 ni YouTube to de comment eko to ri ko nibe to ko sibe ko screenshot ko send e si number 10 wo waju wa ni WhatsApp ko screenshot ko send e si won leyan mewa ta won ba kokko ri awon fun lebun to lagbara afa na olon ba se daada fun fans wa gidi ni won olon ba duro tin gbogbo eyin eyan na eyin e ma lo e ma ba sibe e se bi e se wi e ri padu ayo gbadu atemi lo wa assalamu alaikum.